Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV Muswobi. Ẹ jẹ́ mo dúpẹ́ o. Ọjọ́ náà kò lé ní. Kí n máa sọ̀rọ̀. Ìyá rẹ̀ ń bò ìdòwú. Ẹ wo dúró tí mo dúró yìí, ìjókòó tí mo jókòó yìí, ìyá rẹ̀ ń bò ní o. Ìyá rẹ̀ ń bò ní o. Torí mélòó ọdún ti lọ, mi ò fi yọ̀ wọ́n. Ìyá ẹ̀ ló ń tọ́jú mi o. Jíjẹ mímu, iná lílò, owó oṣooṣù, oúnjẹ ojoojúmọ́ ló ń gbé wá fún mi. Ìwọ Ọlọ́run mà dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ o. Ìdòwú ìyá rẹ̀ ń bò, ò ní ṣìṣe, ò ní ṣìwà fún mi, ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Aṣọ oyin rẹ̀ kò ní fàya, aṣọ ìpínlẹ̀ rẹ̀ ò ní tí o. Ìwọ fọ́ pàwù ìwà fìrìgì ẹjọ́ bì lẹ́gbọ́rọ̀ Ọlọ́run. Ìyá rẹ̀ ń bò. Inú mi dùn o, ayọ̀ mi kú o. Lẹ́yìn tí mo wọlé ìyá rẹ̀ ń bò, kò sí tó máa ṣe Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Nítorí pé wíwà láyé mi àtàwọn ọmọ mi, ìyá rẹ̀ ń bò ní o. Òun ni o. Jíjẹ mímu ni kí n sọ ni. Tó bá bá mi ṣiṣẹ́, ìgbà mi máa ti tọ́jú 30,000 kí n fi ìyá kí ni mo ní o ní ìwé kúlẹ̀ ju ẹ̀lájọ́ kò síbi kan jáde. Kò gbowó láàmì rí o, kò gbowó láàmì o, kò gbowó láàmì o. Ìwọ Ọlọ́run Ẹlẹ́dùmarè. Ìyá rẹ̀ ń bò Ìdòwú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ẹlẹ́dàá. Kò sí tó máa ṣe ẹ́ o. Kò sí tó máa ṣe ẹ́ o. Nítorí ìkíni tí ìgbín bá ṣu báyìí, ó fàyà ẹ̀kọ́ ni. Bájàgbá bá ṣu, ó fàyà ẹ̀kọ́ ni. Ọjọ́ tí a kéré jù pọ́n tó bá di tágbò ló ń kọ̀lẹ̀ pa. Ìyá rẹ̀ bò. Láti ẹni lọ. Ó ní ṣìṣe, ó ní ṣìwàhù, ó ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Báyìí kí ṣẹ́gi bá ṣẹ́gi, orí àná náà ti gbé. Ọ̀tá ìdílé ìyá ẹ, ọ̀tá ìdílé bàbá ni, ọ̀tá láàrin ẹgbẹ́ ni, ọ̀tá láàrin ìjọ ni. Tó bá sọ pé ibo ló máa gbà, ìlà lọ́nà àgbẹ̀ ni. Nítorí pé Agbako ẹnìkan yọ lẹ́nu. mi ò mọ mo ti jókòó. Irọ́ mi ò lè ṣubú. Ìyá rẹ̀ ń bò ní. Oògùn ni kí máa tàbí. Oògùn ló lè bò ní èrè ló dá. Àbí ó ti mú bẹ́ẹ̀. Ó ní ṣiṣẹ́, ó ní ṣìwà, ó ní ṣílẹ̀, ó ní bọ́jọ́ lọ́jọ́, aṣọ yìí náà ló fẹ́, àtàkùnrin olùtí. Ẹnikẹ́ni èèyàn kéèyàn lóbìnrin ni wọ́n fẹ́ bẹ́ẹ̀ gbẹ̀bí ẹ̀yìn tàbí ọ́bì wọ́ọ́rọ́wọ́ ni tó bá gbé irú ẹ̀ ilà aṣọ fún. Ìmúra ni ayọ̀ àgbà o. Ohun tó ṣe ni kó máa ṣe. Ohun tó máa ṣe o. Ohun tó máa ṣe o. Ẹ ṣe ẹ kú ìbá mi dárò ara mi. Ẹ gbúdọ̀ àgbẹ̀. Ohun tó ìbò ni mí.
ẹgbà jórí ìyàwó jíjà bí ìdí ẹ̀ sọ́gọ́ ni mi bí ìdí ẹ̀ bẹ́ẹ̀ náà abogiruru bí oyin ọjọ́ bí ìyàmà ẹ̀ lórí ẹ̀mí abẹ́lẹ́ ìbòjà bí ẹ̀ ojúgbọ́ ẹ̀ ṣe o oníṣiṣẹ́ o oníṣiwá bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí fún wa bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí. ẹgbẹ́ rí ẹ̀kọ́ ní sókè ní ilé mọ́ wà sí fún wa bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí fún wa. ẹ bá tẹ́wọ́ dáadáa. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.